Àrẹ̀mú Olúpọ̀ ọ̀gàn akéwì ẹ̀sìn rọrùn táráyé ń gbọ́ yàgbó yájú ọkùnrin Ìlọrin apèdè mọ́pẹ́ta lẹ́mọ̀ tó dé àfijọ́ akéwì tó májèlé ọ̀rọ̀. Mo ní pàtàkì lọ́jọ́ ìbí jẹ́ láyé ọjọ́ aláwuyewuye ni ọjọ́ tá a bí ní sáyé òkèlè rárá ọjọ́ tó yẹ ká máa fò fáyọ̀ ni. Àrẹ̀mú bá a bá rántí ọjọ́ ìbí ẹni ká fi lé patí ká fọ̀nà roka ká dúpẹ́ ká sọpẹ́ ká fagbada dín ohun tó tọ́ ni kì í ṣe wọ̀. Ọmọ lọ́jọ́ ìbí òní o talẹ́ni tí mò ń wí talẹ́ni tí mò ń sọ Ayọ̀ bá mi ọmọ Lágòkè ni mò ń wí òun gangan lọmọ lọ́jọ́ ìbí náà. Ayọ̀ bá mi Ọlálékan ọmọ Lágòkè o mi ò pè ọ́ fún kú mi ò pè ọ́ fọ́rùn rárá o ọjọ́ ìbí rẹ tó bọ́ láyé ni mo ṣe ń pariwo o wà ní kágógó sọdún ọ̀hún láyé jọ̀ọ́ bá mi sàmí ẹ̀. Ayọ̀ bá mi ọmọ Lágòkè o happy birthday to you many happy returns of your day long life and prosperity kó o pẹ́ láyé ìgbà ọdún kan ló máa ń jẹ́ lọ́lá wá ìlú lókè. Ọlálékan ọmọ Lágòkè o jẹ́ ìsáyé kì í ọlọ́lé bàbá rẹ̀ tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹkùn tí ń jẹun lọ́wọ́ tí tún béèrè omi. Ìwọ lọmọ olómi àsáré bùnmu àsáré wẹ̀rí àsáré wẹ gbogbo ara. Ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ ọ̀kan là ń bọ ká tó gbodó èyí tó kù ni wọ́n fi ń bẹ fún àlàyé. Ìwọ lọmọ àsọyẹ́tọ́ kó tó sóoru. Ìwọ lọmọ bí ogun ìwọ lọmọ bí ìjà ní í ṣe wọ́n nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ adìyílẹ̀ dógún ìwọ lọmọ àwọ̀ kéńbérire bí ìjà nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Wọn ò sì jẹ́ gbàgbé láyé kí n má kì ọ́ délé yèyé rẹ tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ èso ọbẹ̀ èso ìkorò múdà paríkó ọmọ èkùrù yọ̀nà ọbẹ̀ ọmọ múdà sílẹ̀ mógun ẹnu panu ìrèké arángán dùn bí ọ̀gàn ìrèké arángán dùn bí oyin mọ́mọ́ nílé yeye tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ọlámilékan o aya rẹ olólùfẹ́ rẹ ọ̀wọ́n Adéjùmọ̀kẹ́ ọmọ Adépọ̀jù olóhùn òun ló ní máa kì ọ́ ní méje mẹ́jọ olóhùn sọdún ọdún yìí náà olóṣè tẹ̀mí. Aya rẹ Adéjùmọ̀kẹ́ ọmọ Adépọ̀jù o olóhùn òòrùn Fáyọ̀bí sọ pé òun bọ́ ọ dúpẹ́ pé òkun ó láṣẹ yìí sàmọ́dún olóṣè púpọ̀ lókè pẹ̀. Ó lárí yáyá ni ti yá ó lárí yọ̀yọ̀ ni ti yọ̀ ó ní àyà ní sàyà àná ó láyé ò mọ̀ fọ̀yàyà ṣe ti yẹ níbi gbogbo ó ní òní báwọn kú ní rèwerèwe ó ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn